Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, hey yo, hey, subscribe, hey. Face TV, Oswobi. Mo ni lati pada wa si ori eto. Ewo, Olorun ma ju re wa. Aten to wa ninu ahamo, aten to wa ni to rogun wa nta gan. Inu ahamo lo lata gugu wa wa ki ma paro fun. Tore en to ti ji lataro kutu. Ti oraye jeun, ti oraye fo nje senu. En to ti ji lataro kutu. Ti oraye gbo nkan mi leyin ko ma type phone. Ko ma soro, ko ma reply awon eyan. E wa ni ko si inu ahamo. Ola ko shanu wa ni. Lori awuyewuye to nlo lotun lo si ni waju leyin. Ni mo se pada wa. Tori mi le reply awon eyan mo ni WhatsApp bye. Ah! O ti sun olota mi na. Eyan me lo ni mo fe reply. Oluye ki won ku wo pe okay. Je ki mu wa si program fun just 30 minutes. Bi a 20 to 30 minutes sha ko ni pe. Lori pe oro kan wa ton so won se ni baba wa Sunday Igbo. Won se fake news ko le tan lori le. Fake news ko le tan lori le. Fake news ni o. Won se ni baba wa Sunday Igbo. But mo wa ro nkan kan tori mi o raye quick reply mi lati ekan mo ro nkan kan pe boya won le fi dabi ogbon won le dabi ogbon tori e mo pa awon government wa ina oro gba ki yan dabi ogbon o ti yo lopolo je ki menu kuro nbe ko ba ye pe nkan ton se niyan ki yan wa lo ba movement yen na je. But Olorun ba la ma foro to wa nle le lowo ki almighty God ko ba wa take control in everything. But nko ti ma ko so nbe ni pe enikeni to ba nsore oju Bisila TV Gist lawa wa nse ika ninu ma be Olorun ba pe wo Olorun o iwo loba to dale aye. Iwo loba to da ile aye, iwo loba to mo otun, to mo osi, iwo ni alagbara to ju alagbara lo. Dakunjo sanu gbogbo awa mo Yoruba. Gbogbo eni ba je bi ota fun wa, to wa nse bi ore. Edumori oba ilaye oba alagbara. Dakun se bi iwo loba to mona to gba se awari omi latara ile. Ba wa tu gbogbo awon asebi se ka ni asiri patapata gbogbo awon dale eyan gbogbo awon eni buruku wo Olorun o ba wa fi won sawari ko wa tu yeye won sita mo be iwo Olorun so dakun nkan ti ma ko so nbe oju yen lo oba to ni agbara to di agbara mu nile aye adura ti ma ko gba yen. So now in my own suggestion and nkan ti mo conclude le lori ni pe on this Yoruba nation matter now I know myself, you understand, on this Yoruba nation matter. No, the audio that we heard is not fake, but Mr. Koiki orerin won ni ko re won ni won orerin o tori mo pada pe Saidi omo bota n pada message won ni WhatsApp ode ni akori be o pe ko si ninu won kankan tinu edun lowo lowo bayi pe ko si ninu won kankan tinu edun pe ko se rin o pe bo o kankan try lati control ara won ni nigbati ekun fe jabo das nkan ti won so fun mi ni. But let's just forget about the issue. Olorun ba ba wa wa aba mu baba Sunday Igbo kuro ni ahamo bo ibi ti won wa won ko raye ti jade sita lati travel ni. But won di baba lo won di baba lese o Igbo omo Adeyemo is fine koda won tun describe chest to wa lorun won lawon ton wa ni kutonun lohun to re nikan na so pe se ma wa si kutonun lohun mo ni ah mi o wa omo ya mi
mo wa ati ti travel ga kiri bayi lowo ti mo wa bayi ti ma so fun yin pe mo balance iro ni e ti mo nda so bora kiri bi olotutu ko sa so lorun mi mi de fe se program ni naked bo mi ati so pe ki n wo nu bedroom ki n we mo fi olorun ba tele ri ko ti si chance e ni ti n ba tu se program to ma tu pada si whatsapp tori o ma lawon important question kokan ti mo tu gbodo down modes in share kini ti lady bestie to so laro to ni kon ma sign kon ma sign emi na ti sign temi mo ti send yes email won ni court lohun so eyin na e sign ti te ba reyan fun yin ni link yen e ba won sign gbogbo ona ti baba wa Sunday Igbo omo Adeye mo ma gba jade pelu awon aggregators to wa ni DSS custody gbogbo ona to ma gba jade na ni awa mo Yoruba gbodo target. You understand? Ko se pe ka kokko si social media nkan ka ko ma rojo no. Ma tu para si WhatsApp o se lati ma share gbogbo awon nkan ti lady best share to share si mi yen. Mo ti sign temi, ko ri ka loku na sign ti won. Nkan to ko need ni pe awa ta je araalu link yen WhatsApp boya ninu kan ni o. Je ki so date eni to dawon eyan si ma pe mi lo la ma bere link eni ni 22 Thursday July so eni e lo si na line mi lori page mi WhatsApp mi wa nbe e bere fun link yen inshallah elukodira ti live ma send yes yin kede se kini kede baba wa ni Sunday Igbo is not a criminal. We need to keep our faith alive. Yes. Thank you, Mrs. Olajumoke Oyeshiku. God bless you. Yes. Awa ni gbagbo pe ko si nkan kan to ma se baba wa Sunday Igbo. So anybody to ba wu ko mu rumo jade e ma je ka share rumo yen mo. Emi na se mistake kekere kan laro yi. Mo send kini voice ko iki yen. Tori mo ti send e si won pe kan confirm e sa won ni. But later later won so pe awon ni lo to no receive call yen. But ki se rin na rin pe but nkan ti mo ko ri mistake won si nbe ni pe ko ti e kan so jade rara pe seke seke wa lo ara but olorun lo mo yen mi ko ni mo ma judge yen because o ni enu baba wa Sunday Igbo na lati gbo ti baba wa so pe nkan ti ko iki ba ti so pa won la won so so ohun lo je kemi na so yi pe nkan ti n ba ti gbo lenu baba ko iki ni nkan to wa nbe. My number is 082 69 17 6101. Eyin te n bere link mi o le fun yin link bi eyin na n funra yin mo pe ko possible boya ke ko gba ke de japa so en to ba fe kin wa safe number wa daruko e fun mi but eye kin ko number mi mo fe ko number mi sile ke ma wo 082 69 17 6101 number ti mo fi sile yi mo ko fi sile pe ka bere link ni o en to ba fe kin safe number ko so oruko e fun mi kin se pe mo fi number sile pe a fe donate abi anything o no mi so be o ko si nkankan ti ko si any donation kankan fun request buy fun baba wa Sunday Igbo so idi ti sori mo fi number mi kale bayen mo ko momo so idi ti mo fi number mi kale fun gbogbo everybody nitori sign yen o wa important bayi understand o da pe signature yen nkan to le gba awon nkan ta ba tin so jade lenu lori baba Sunday Igbo ya baba Chief Sunday Igbo is not a criminal, he's not a foreigner, he's our leader, he's our nkan to le escape won kuro ni ibe yen niyan kon de ra ma lo si Germany kokan ko lo rest tori ijoba Nigeria iya yi ijoba buruku kan ni o ati mo pe iro ni is not quakey voice, is quakey voice e ma dara yin lamu ta ba tin ba yin soro e ma gbo be se ma nda wahala le niyan ati so fun yin ke se eti die won ti mo ti confirm e nibi to ti ye kin confirm e won ni awon ni but kin se pe boya won rerin so don't let us bother ourselves about that wa blame quakey ni bi bayi o le je pe won call enikan lati so fun won kan to sele nbe yen eniyan wa mo mo record e mo ko si ona ti awon ase bi o le gba
trap eyan mi ah mi si sola hello ma hello baba yes ma life le tin pe mi ma o wa okay e mo ri pe wa lori show be ni ma mo kan ni ki so fun pe link yen o ti fun gogo wa na bi bayi ati send ye e se jare awon te yin na ba mo e ma fun oko na ma se nkan ti mo nso na lowo lowo niyan ti mo fi drop number bi ka won yan pade mi ni WhatsApp because WhatsApp easy lati tete share nkan e jare lati send be ni be ni WhatsApp even gan Japan mo ti gba lowo teni omo logo WhatsApp ni won send ye owo le di best mo ti gba laaro yi be ni e jo to lo wa awon won life na ni court bayi e se ma so bawo le se ri baba Sunday igbo si se won de won lapa de won lese gege bi awon elegan no ti koda mo le send di igba to mu won bo ma send o fun aye awon elegan le da emi na ti mo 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 aye emi na mo ana aye awon elegan le da aye elegan le da olohun olohun ju won lo won fe ko loselu won fe ko loselu ma pa yan ki awon to wa nso to onu kon wa lewon olohun o de ni fun won se awon to ba ti roku baba wa Sunday igbo omo adeye mo awon ma ku saju e ni lagbara olohun e se jare ba mi e se mo dupe ma ma send igba to gbo wa ti station kosi ma send e ti yin kosi wahala kosi wahala won de won lowo won do awon no de fila black ada ri won la ada fun yin koda wa awon na ri olopa ko wa legbe won eh ada fun yin ohun lo ye ki wa life pada awon kon life ko na de wa tan koda mo wo lowo ni mo wa sodo yin sin awon yen na won je ko ye wa gbe koda won ti jeun laaro gba won ti lo si station to wa laaro yi eh eh won ti jeun hunde ti we eh gbogbo e mo ti wo station laaro na se nbo ko e ko kutono dabi Nigeria to tin jiri wahala to tin jiri damu be ni ni e na o so pe kutono dabi Nigeria bawo o ifun be ni ba jade abi o ni ba jade bawo ki na won abi o se gbogbo ilu lo le ri dada dabi Nigeria ni Nigeria to tin sori buruku to lo kon se nkan gidi e se jare ma mi ko ni baje fun yin ma ke imagine e je two box yin bẹ́ẹ̀ni ma president wọn lọ́hùn-ún bẹ́ẹ̀ni ma mi láti máa sọ fún wọn pé kọ́ lọ pé kí gbogbo yorùbá tó wà ń bẹ kọ́ fi ṣe peaceful rally níwájú court pé kò sí nǹkan kan kọ́ ṣe peaceful rally imagine àbí o wọ́n tún fún wọn láyè láti ṣe peaceful rally níwájú court ní ọ̀hún kò dàbí àwọn olórí burúkú bíbá ìbọn ọlọ́pàá náà máa ṣùtì àwọn èèyàn káàkiri bẹẹni olo yẹ ki n wa si program lati jẹ ki ọkàn awọn èèyàn balẹ because àfẹ ikú ẹnikẹni àfẹ kí àwọn èèyàn wa kan ní frustration àfẹ olórí burúkú làwọn bloggers tán ṣe yamayama lórí social media irọ́ ti pọ̀ jù lórí social media 419 ti pọ̀ jù but àwa gan-an sùn tó bá jẹ́ pé owó data ni ọlọ́run a máa pèsè a gbọ́dọ̀ dúró lórí àwọn èèyàn wa àfẹ́ kan yẹ everybody kan ní frustration kan rí wàhálà torí ọ̀pọ̀lọpọ̀ ló ti kó síra ìrònú látara pé àwọn de lọ́wọ́ de lẹ́sẹ̀ ni o ẹ mọ̀ ẹ́ ń táyé ń fẹ́ tó bá ń ṣe àìsàn ẹni tó ń pè mí sí WhatsApp yẹn jọ torí ọlọ́run má ti pè mí sí WhatsApp ṣèbí èèyàn lẹ́ni tí mò ń gbé kọ́ọ̀lù wọn yìí ẹ pè mí direct tẹ bá fẹ́ pè mí ẹ bá pè mí sí WhatsApp ẹ jẹ torí ọlọ́run ẹ ní gbé pé o ẹ mọ̀ màmá mi ń gbọ́ yín. Anybody fọkàn balẹ̀ àdúrà nìkan la ní ìdí àdúrà ojú ọlọ́run tó máa fà ní ọ̀tọ́ fi ń yéwà ní wọ́n ti gbé Nàìjíríà president ti sẹ́ndì hẹlikọ́pítà wa náà. Nàìjíríà president sẹ́ndì hẹlikọ́pítà wa. Wọ́n gbà ní wọ́n ní láíláí ó ti dá wọn padà sí àwọn òde ìdílé. Ọmọ God will bless you tọ́nu government o. By God grace. Nigeria government get sculptor to come and carry Sunday Igbo, but they did not get sculptor to go and face bandits, go and face their kidnapper, thunder fire them. Imagine. Those stupid foolish leader. Ewo ọba ṣe wọn pé ìgbà tí wọn lọ sí ọdọ tó lọ bọ́ọ̀sì ilé ẹ̀ ní on the first láptàn the first yẹn wọn lọ sí ọba sí kútọnu ní ọba kútọnu bẹẹni bẹbẹ ló máa sá lọ. Wọn bá bẹ bàbá yẹn dẹ lóhun láti ọba yẹn lóhun láti pépé Sunday báyìí sí ìwá sí kútọnu sì ni o wọn ti wọ ẹ wá o tó òun ní chief ò ṣe fún ọba yẹn ní information nígbà tó ń lọ nígbà tó ó ti wà ní kútọnu a week before ìṣẹlẹ tó ṣẹlẹ níjọmọ lálẹ Sunday. But why Nigeria government why you are fine Sunday go up and down because he wants his people to be okay he wants his people to take freedom.
You are killing you Nigeria government, you are killing people every day, every time, and you stand on it, thunder fire you. Eyin olori buruku government. Mommy e se jare ma, e se mo dupe ma. Thank you ma, mo fe gbe call another person. E se ma. Why you politician, why you are doing like this? You are finding those people that saying truth. That this is way that you used to kill Awolowo. This way you please and don't pay me ko ma call me. Ma fun yin ni epe o. E don pe glow me e ko stop e. Te ba ra card sori glow me yen o so pe ke ba disturb glow me. Ma won yin ni epe o. E ye ka ponra wa le o. Emi o like nonsense o. E don pe mi e don pe glow me e ko stop e. By God grace, ni ma ti se ton si ma block e niyan ni glow me. Glow ti mo fun yin pe ke ma pe. Laptop lo nsise fun, computer ni. E de npe en disturb program mi. Kilo e fa gbo si won yin na. Call me direct to my MTN number. Te ba fe da si oro eto to ba ni nkan ti e fe so to e pe mi si direct number. Mo ti fi number mi yen si abe comment mi en ti o ba ri ko ri na niyan. So en to ba fe wa ko wa nbe mo ti fi sabe comment mi mo de ti pe ni gbangba so mi ro pe mo tun fe fori dole mi ro pe mo tun le fori dole pe number mo nsin. Nkan to fi nkan to sumi to ye ki wa si program na ni ba ti mi reply message awon eyan mo mi ti we laro yi e ma binu pe mo so be si public o but mi ti we ni aro yi o nje gan gbogbo e si lo lori ara won but awon to wa ni eke ati wole se won jeun e ye ka ni fe ara wa ohun lo ye ki wa bi to ye ki pada wa si program pe elo ti eni data to ma na mi we. God will help me anyhow it be. Let's start, let's do this in time. O se pe lori oro pe teyan ba fe need donation kan la se ma wa sori social media rubbish eh a pe ra wa lomo oya eyan ko wa dide fun wa o nja fun wa awa wa so pe awa kan lori meji an so ri bed an feel okay awa so bo ya fe ma wu wa pe ko si kan to kan mi jare. No awuyewuye to nlo yen ba awon eyan lokan je ton ba so pe won se ni ololufe eyan e mo bo se ma ri lokan eniyan sha awon eyan sick because of let me pick this call ba kon fe buwa na ni ka mo emi na ni awon hello sir yes olo asanu olohun lo ni ise kin se mi olohun ko fi mi si position en tin ba se mo se ni adigbe voice in your clear that I'll be at a loud phone, sir. Amiu, Abami, Amiu. Amiu. What's your quick voice in Botal and Lou? Eh, King Jebasa. Eje ba ko yin sticky dada se ni mo yin soro bi voice mi se ndu mi o lo mic se program o bo e ti o ti pe te tin je indomie e mo mo pe Canada mo ti ri enle sir yes sir ami o sir. Okay, link yen tin ba se program tan ni sir tin ba se program tan ni yes that's my number 6970-6101 WhatsApp lati ma pade ara wa sir e ko wa emi ni WhatsApp ke daruko yin tori pe oto ni phone te npe si tin ba le ti gbe phone yin le nsin ma tu divert call yen lo si another sim gbogbo ogbon lo gbogbon ni ehn oye yin so mi ni mi kin save number direct WhatsApp nu ko mo ma save number si ko ni baje fun gbogbo WhatsApp. Hello, Asha Anuwa, sir. Yes, sir. Eshegun, sir. Thank you, sir. Yes, sir. Ma send the link yen tin ba se ton. E ko hi mi ni WhatsApp. E le daruko yin to e ba fe kin save number yin. Te ba de fe kin save number yin. E ko please send me the link. Ma send the sin. E ninu kan ni o. Ko saye lola o. Ehn, to ba ye pe mi ma wa lola ma so fun yin. But lowo bayi, link ti Lady Best yin so pe kan link o wa lowo mi. Mo isi da ke mention ke soro ke ba Lady Best soro abi emi tin ba se program yin ton bo pe awuyewuye kan sele pe won de baba la ye baba bala en to ba so pun mu information yin ro sile won ma de baba e monu leni kin se baba oni baba Sunday Adeyemo
omo igbo ki won de ohun e to ba ro ko bi awon de yan ohun ti gbo fati o a je ki baba e na de mole sinu le yen ki se Sunday igbo, you understand? So iro ni won pa o mo koiki because I watched the program. He was just reading all the comments, saw the message come up. Okay. Oh, o ti ye mi nsin. Ah, baba mi ebun. Onilo lobo. Ah, oro oruko yin lagbara sa. But thank you for the woni program lo ti ka. Pe won de lowo, won de lese yen. Pe wa smile. Understand? O ma sele be. O ko le fe ni yen rerin. E won pe teyan mi ba comment rada sori phone mi na. Sabe comment mi gba mi ma rerin pe ma wo de yi. O da pe nkan to sele niyan. So, well, but we not withstanding. Yoruba nation we stand and Yoruba nation we keep moving. I know myself. Olorun atun ma ran wa lowo. God will put us to true way. Gbogbo awon to de ti nowo danu na ton ti bo sowo 419 na. Olorun ba won fo poro po tori pe kini. Aten to so wo fun 419, aten to gbianju fun awon to nse Yoruba nation. The same way na wa nitori pe won nife ile baba won na ko sese ti won fo Olorun. So, iwo to ba de jo ni jibiti na ma ku mo enu e lo wa yen. Egbe nkole iwo njisu. Joko sibe. There's no issue for about that. Tegbe e ba nkole ti wo de ro pe o le ma jisu, then you can continue. Hello. My brother, I push up Olo. Ko ni baje. Olo aran yin lowo, in fact mo ngbadun yin gidi gan ni. Olo aran gbogbo alowo ni. E je ki pause program yen, ki raye gboyin dada. Okay. Information ti a n gbo emi oruko mi ni Prophet Ayeni Michael JP lati Ibadan bi. Wow. Baba mi Sunday Igbo, baba mi dada ni won. Agbo panic lo mu wa ti iberu bojo mu everybody. Awon kan ti accuse àwọn kan accuse Koiki pé wọ́n sọ̀rọ̀ lórí lórí chat pé wọ́n rẹ́rìn kan sọ pé wọ́n di bàbá mọ́lẹ̀. So mo ń wo pé ṣé Koiki náà ṣé wọn ò ju ní gbọ́ right information ni bẹ̀tẹ̀ ó lè ṣẹlẹ̀. Ẹ wo bàbá wa tí bàbá Shifi Imam náà, àwọn kan accuse wọn wrongly nígbà tó send message wípé bàbá wa Sunday Igbo wọ́n ti wà ní ọ̀nà Germany. So àwọn kan bẹ́ẹ̀ yẹn ó ṣeé ṣe kó wáyé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni ṣé ẹ rántí pé nígbà tí wọ́n sọ pé bàbá wa ti wà lọ́nà Germany, ẹ rántí pé mi ò confirm ẹ̀ tínú mi fi dùn tí mo fi wá sórí ètò wa máa kọrin pé àṣẹ wẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Inú mi ti dùn jù torí pé ẹni téèyàn bá ti nífẹ̀ẹ́ èèyàn máa wá rere fún nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn nìyẹn. So ẹ jọ àwọn tó bá gbọ́ mi sí torí mo mọ̀ pé program yín many people ń wò ó. Gbogbo àgbáyé tiẹ̀ ń gbọ́ yín sí, gbogbo àgbáyé ń gbọ́ yín lọ́wọ́lọ́wọ́. Nípa ti bàbá wa ni Chief Imam Nílọrin ẹjọ́ nítorí ọlọ́ èmi tẹ́ ń wòye Christian ni mi, wòlíì dẹ̀ ni mi. Bàbá yẹn mo fẹ́ràn wọn lọ́pọ̀lọpọ̀ because ìwé bí wọ́n ṣe dúró ti bàbá wa Sunday Igbo. Bẹ́ẹ̀ni o ìfẹ́ yẹn ó pọ̀ gan ni ní oṣù àti lódodo àti àwọn bàbá wòlíì dada yẹn. Bẹ́ẹ̀ni wọ́n dúró tí wọ́n tán ṣe gẹ́ẹ̀tì ẹ̀ ń sìn. So àwọn tó bá ti gbọ́ information yẹn, ẹ má fi ṣe bínú sí bàbá ìmáàmù yẹn ẹjọ́ torí Ọlọ́run. Wọ́n ò lè bínú sí bàbá ìmáàmù Ìlọrin nítorí pé bàbá ìmáàmù Ìlọrin bàbá dáadáa ni. Bàbá tó ń dúró ti àwọn mẹ̀kúnnù ni. Kò sẹ́ni tó lè bu. Ìdí ni pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹni bá ń ṣe dáadáa, ó máa ní ọ̀tá. Ẹ gbà bẹ́ẹ̀, ẹni bá ń ṣe dáadáa máa ní ọ̀tá bá ṣe wà yẹn aláwọn tó ń ṣe ìpè fún wa lójoojúmọ́. Láì jí wọn lówó o, láì gbà kankan lọ́wọ́ wọn o, láì bá wọn ṣe bísínẹ́sì rí o, láì ṣe anything fún wọn o. Wọ́n kàn ń wò pọ̀ ọ̀rọ̀ Oòdùà nation tá a gbé dání. Kò ní jẹ́ kó ráyè èrò lè jà mọ́ èpè náà ṣe fún wa. Bọ̀ wọ́n ní èpè ẹni ibi bí àdúrà ló jẹ́ fún ẹni rere nítorí pé kí ni nígbà tí Mose tó ń ṣe rere nígbà yẹn náà Fáráhùn ṣépè fún lójoojúmọ́ ni. Àmọ́ ìgbà tó bára ẹ̀ nínú omi odò alagbalúgbú ó padà bẹ Ọlọ́run Elédùmọ̀rè pé ó bàbá dáríjì mi. Bàbá náà sọ pé òun ò ní dáríjì ọ, wàá ṣẹ̀sìn láyé, wàá tún ṣẹ̀sìn lọ́run. So Ọlọ́run ọba tó nílé ayé ọ̀lẹ́ ni wá àwa náà ti mọ̀. Government can kill, government have power, they have DSS, they have military, they have anything fucking thing they must supposed to have, but whatever anything they have, Fáráhùn náà lọmọ ogun. Bọ̀ ẹ mọ̀ kan tó padà gbẹ̀yìn ayé ẹ̀, so we don't care. Ó dàbí ọ̀rọ̀ tí ẹ sọ ní ó dẹ̀ ń bá náà àbí àárọ̀ yìí lẹ sọ̀rọ̀ àbí ìjẹta ṣálẹ̀ sọ̀rọ̀ yẹn pé gbogbo pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń jẹ́ orúkọ Yorùbá ṣùgbọ́n Fúlàní ni wọ́n. Fúlàní ni wọ́n bẹ́ẹ̀ ni, àwọn kan wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Anybody tó bá ti gbé yìí máa ń fọ́lò yín. Bàbá mi orí ẹ pé bàbá mi bíi Brother Muritado Busari, ó ní ọba tó yọ Yunusu
Yusuf ni inu konga. Yes, mo gboro yin lo baba. So gbogbo awon to ba ti go against yi wa gbogbo nkan ta nse yi ota ota oduwa ni o temi de mo to da mi lo ki pe ko si wala o ma nyo Olorun eyan na baba o ma nyo Olorun ti to sure fun ti Olorun ba wo so to ba se fu aso ton sin to ba fi ma ko sorun e lo study aso ya be sin ni pon mo Olorun. Yeah, so ah need ati ma bara wa se competition Olorun lo mo osika Olorun lo mo ninu ni gbogbo e ta nse gbogbo awon ti won duro to so wi pe gbogbo ta nja fun pe won pe won pe papo lo ma ja si lagbara Olorun eje won o ni won fi se e se sa mo dupe sa eh o dabi pe awon eyan so mo ti mo ko ti ah another call ju wole tori Olorun e ma pe mi direct e je ka WhatsApp ara wa o e WhatsApp ni mo sa fun ti mo fi wa si life o eje tori Olorun ejo fun anfani en ti o ba de en to ba de mo pe boya mo tin late boya won le ba mi kon ta won kuro ni live kon lo si post lady k won ma ri number e kon bere lowo o ma tete send e sin won request fa won yan but omo emi na wa wo pe boya ewo ni ki se nbe gbogbo eyin te ngbo mi se ki fi live show sile bye ki lo ma send the link yen ni abi bo ni mo fe koko mo opinion awon eyan na but gbogbo yin e farabalẹ okay share can I sign mommy e ma lo si ehn okay enikan kan ti share en bi bayi o enikan ti share ni comment mi bo comment bi bayi ko ni emi na le share en comment bo ko ni dabi e ma bo ni WhatsApp mi keye ka sare se link yen papa lati fi yo baba wa kuro ni oku eru ede french ni won fi so mo nbo boya keje ki court na but ni awuyewuye to nlo ko si nkan to se baba sunday gbo won ode won gbogbo ele ti gbo yen o so olo atun ma pada wa pese but mo fe ki e ma beru ke ma foya e jo e tori olohun because frustration yen po ko ba lo pada yi si high blood prayer. Gbogbo wa tele na ni Nigeria ta ti sa kuro ko to di pa wa si Yoruba nation gbogbo agbarapata na alaisan ni wa nitori pe ilu ti o ba ti si ifokanbalẹ alaisan ni but Olorun ba we aisan wa yen danu a fun wa ni iwosan lagbara Olorun oba ti ba ti ewe le ni ma we lola mo ma wa lori social media mo ti tan generator mo ti ni lati dore epo tan generator so I will plug the phone in direct ma le ma fi da awon eyan lohun Olorun a ṣaanu wa baba sunday igbo nsin ko se pe boya pade ri ki se pe boya omo mi gba ko je ri but o ninu re to nse fun gbogbo awon eyan patapata to nja fun omo araalu koda ko ma fun yan ni 1 naira se ri ija to nja yi ija yen gangan ni the best ija yen ni the best pe enikan olowo oloshi kan o ko royan 1 million meka se to ba ti wa royan 1 million meka se o ti so won do olowo ni abi to ba ti royan 1 million Jerusalem se o ti so won do lola ni aboko fun won lejaje o jiwe bi to gogo ton tin peja fun won abo ore lo se fun won Olorun de ni san olowo nu osika lesan re gbo royan meka yen Olorun wa lai e gba be so won ni go to that link okay o da pe won awon eyan tin share awon eyan tin ba mi mu link yen baba I have signed my already I da fun e ba mi dele but that baba mi ba mi dele shi tu Kayode awon kan ni won tin sign si won already so lori link yen la wa all the way okay you can ping the link tin ba ping yen bi bayi okay tin ba ping yen bi bayi o ma se ba kan die o mommy keyin sola se be ni number mi ma mo ro pa ajo ni number ara wa mommy ma post link yen si nsin se gbo tin ba de tin post yen se nikan kenikan na ma change ko ma ba post yen si any page ikale ni to call globe number mi ikale ni to ere ya o so ninu rara okay referendum ko se referendum o mommy ki se referendum oto ni post oto ni link ta nso ko se link ateyin wa link court lati kotonu lele ta nso yi ko se link referendum kankan rara link to le yo baba wa sunday igbo kuro ninu ibi to wa yen lati je ki won mo pe baba wa oninu re ni awa omo araalu a fe ti e be ni so nkan ti ma ko se bayi lowo ni pe e je ki n tun sare kuro ni program ki sare be si lohun ping link yen mo number mi ni 08069 17 61
0101. Ọlọ́run aṣọ pàdé wa bí oyin. Ẹ pàdé mi ní WhatsApp yẹn. Kẹ jẹ́ ká share link yẹn. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹjọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ́. Face TV, wo suwo bi.